won wa baje ninu si ile san YouTube Sunday Igboho oni enwo yi iyan ti won pa sibe o bi won se da gbogbo ina le mu ile yan gbo omo Nigeria won yi o bi won se pa awon eniyan ti won wo won nile ninu ile YouTube Sunday Igboho ti o ba se kini be wa do we ti wa se lohun e ti ri bayi se ti ri won pa nkan je gan Walk back and get them. Ogun won se ba gbogbo inu ile je ni en wo yi gbogbo omo Yoruba e ri o bi won se fo gbogbo inu ile ni en wo yi bi won se ba moto owo bo bi gugu awon federal government se bi won se baje moto ojuju alishan ti won gbe wa o le nwo yi won ti fo gugu glass here o le nwo yi o ni o le su Sunday Igboho aja fomo eto eniyan le Yoruba bi won se ba nu le si Sunday Igboho bi won se baje ni en wo yi atoke atile bi won se ba gbogbo eje ti won tuka nle gbogbo eyan mo le karo ojire nle en wo yi gbogbo eje eyan ni ile bi won se wo ma ti le ba fun awon omo ti won ja fun ati ri moto wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lẹ́wọ́ yìí o ọdún wọ́n ti já gbogbo inú ilé Sunday Igboho wọ́n sì já gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá ń wò yìí ọmọ káàárọ̀ òjíire ẹ̀jẹ̀ káàrònú o ibòmíì tún ni eléyìí ibòmíì níbi tí ẹ̀ ń wò yìí bí wọ́n sì já gbogbo ẹ̀ ni ẹ̀ ń wò yìí o ẹ̀ ń wò yìí Thank you.